wa ti là á ti gbọ́n á lọ ojú wa ti là á ò ṣẹ́rù Fúlàní mọ́ o Yorùbá nation tiwantiwa òun gangan là ń fẹ́. gbogbo ọmọ Yorùbá àtàtà ojúlówó ọmọ káàárọ̀ oòjíire gbogbo ọ̀tọ̀kùlú májẹ̀ ó bàjẹ́ pátápátá èéṣe tá a fi káwọ́ gbéra tá a fi ń wòran àsìkò tá a gbọ́dọ̀ gbégbèsè lódélẹ̀ yìí o nítorí ó ti dolúwo kókó tí ń orí wo mórí àkókò tó tí Yorùbá nation gbọ́dọ̀ gbòmìnira lọ́wọ́ àwọn amúnisìn Fúlàní ẹgbẹ́ o gbogbo ẹ̀yin ọba ládéládé tó yẹ kẹ́ ẹ káwọ́ ti Yorùbá lẹ́yìn gbígbẹ́ ká ti ń káwọ́ ti lé tẹ́ ẹ wá fọwọ́ lẹ́rán tẹ́ ẹ dé fìlà máa wo bẹ̀ nítorí òkèlè tẹ́ ẹ fẹ́ ti bọ́nu èmi ò kúkú rọ́bà fín o nítorí pé rọ́bà fín ńlọba ń pa nítorí pé mo súnmọ́ ọba ní ẹgbẹ̀je mo jìnnà ọba ní ọgbẹ̀fà àmọ́ bẹ́ẹ̀ bá kọ̀ bẹ́ẹ̀ bá sojú Yorùbá bó ti tó bó ti yẹ àwọn alálẹ̀lẹ̀ yìí yóò bí yín ìbínú àwọn orí adé tó tẹ̀lé Yorùbá dó yóò bí yín tẹ̀ ti darí wa ẹ tún wá gbọ́lẹ̀ yìí o gbogbo ẹ̀yin tó darapọ̀ mọ́ Yorùbá nation yìí ṣùgbọ́n bẹ́ẹ̀ ti sọ́dọ̀ ṣèlú tẹ́ńtà fún gbogbo aráyé gbogbo ẹ̀yin èkó nílẹ̀ àlìkámà gbogbo ẹ̀yin agbọ́tẹnu ekuru fẹ́ yẹ ẹgbẹ́ o tọrọ Ọlọ́run ní kí n wí fún yín wípé ó ní kì yóò dára fún ènìyàn búburú nítorí pọ́jọ́ jìjì tí kò lè fọjọ́ rẹ̀ gùn èyí tó túmọ̀ sí wípé òjìji lẹ jẹ́ nínú àwọn Yorùbá nation yìí. mo dúpẹ́ pẹ́ òkun mo kí gbogbo ẹni tó wò mí káàkiri gbogbo ayé èyí tẹ́ gbọ́n tán yẹn wọ́n ṣe fi ránṣẹ́ sí wa láti Amẹ́ríkà ni wọ́n ní ká máa fi wọlé lẹ́ẹ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀ bá ti máa fi wọlé lẹ́ẹ̀kọ̀ọ̀kan rèé àwọn ọmọ Yorùbá ò sùn wọn ò wo kí la tún lè ṣe kí la tún lè ṣe kí la tún lè ṣe ló wà lórí ẹ̀mí wọn ní gbogbo ìgbà ẹni tó ṣe lè jáde ìtòhún rò pé òun tún lè fi ṣe Yorùbá nation rí tó fi lè jẹ́ ká tètè rí gbà kíní kan ni mo fẹ́ kó dá wa lójú ẹni tí ò bá nígbàgbọ́ sí kó má nígbàgbọ́ sí àmọ́ ẹ̀kọ́ tí ń fojú mímu hàn o bí tọ́rọ̀ yìí sì ń lọ ṣé Nàìjíríà rójú ráyè ẹ̀yin náà ẹ̀dá lọ́dọ̀ tí yín ẹ̀yin tá ń pariwo àwọn olóṣèlú kiri ṣé bẹ́yàn ṣe ń ṣòṣèlú 2023 rèé ẹ̀dá lọ́dọ̀ ara yín o ṣe gbọ́n pa àwọn aráabí tó ti wà ní Abuja ìdánwò tán ṣe kọjá yìí kò sọmọ Abuja kan tó ṣe o àwọn ọmọ ti wà àwọn ọmọọṣẹ́ gbọ́lidé ni Abuja ti gbọ́dé látọ̀sẹ̀ kẹta sẹ́yìn nígbà táwọn ò ṣàdé àwọn òkókó ajégúnjẹ tí wọ́n rí pé this one no be ṣeré na reality àwọn National Assembly yìí kọ́ gbóná wà ẹ wá kan fìdílé tàbí ká fìdílé nǹkan kẹ́kẹ́ jájọjẹ gbádùn tá a gbédé lónìí ètò tá ìwò yìí ni wọ́n pè ní Yorùbá Nation Now ètò kan ní tí ń ṣojú ọmọ Yorùbá káàkiri gbogbo ayé ètò kan ní tá a fi ń kìlọ̀ ìwà ètò kan ní tá a fi ń sọ fún Fúlàní kó tó gẹ́ o ọmọ Yorùbá yìí ṣẹrú ẹ yé fi wá ṣẹrú mọ́ ẹ má gbalẹ̀ bàbá wa lọ́wọ́ wa ṣé bí Yorùbá sọ pé òkè òkú lòkúrè bàbá ọmọ ló lọ́mọ ilẹ̀ bàbá wa la wà yìí ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù kí ló wá dé tẹ̀yìn wá sọra yín dẹ̀rù jẹ̀jẹ̀ nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀ gbalẹ̀ bàbá wa lọ́wọ́ wa ètò yìí ní kìlọ̀ fún Fúlàní pé ilẹ̀ bàbá wa o not negotiable kò ṣe ń ta fẹ́ tà àbí ń tẹ́kàn dédé wá dúnàdúrà mọ́ wa lọ́wọ́ kò jọ́ o ẹ̀rẹ̀ wábì kan jókòó sí ó lètò yìí sọ fún gbogbo Fúlàní agbénipa ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan kẹjá jọjọ gbádùn ètò náà Aláwìyé Adébáyọ̀ àbúrò ọmọ Bàbá Tíṣà l'Abẹ́òkúta ẹni tí gbogbo yín mọ̀ sí bàbá gbàgede mọ̀ òun náà ló lótú ètò tòní
a máa wọkọ̀ yìí láàrin kásá sọ pé bíi wákàtí kan tàbí tó dín díẹ̀. ẹ yá mi ní àsìkò yín kẹjẹ àjọ wa fetí gbéyàwó ọ̀rọ̀ kájọ wá fún ojú lóúnjẹ kájọ wá wòran ká tó jọ wá ronú papọ̀ ohun tí ń ṣẹlẹ̀ nílùú nàìjíríà ṣe bó ti yẹ kó máa lọ nù. mo fẹ́ fi dá wa lójú pé láti ọ̀la lọ lágbára ọlọ́run ẹ sọ fún nílé ẹ sọ fàlejò ẹ sọ fún ọkùnrin ẹ sọ fóbìnrin a tún máa gbé fóònù wá lọ́la live lẹ́ẹ̀ máa wo prógráàmù yìí a sì gbé fóònù wá lọ́la àyè á wà fún yín láti fóònì gbogbo ntẹ́ ẹ bá ní sọ ẹ̀jẹ̀ àjọsọ ntẹ́ fẹ́ wò lénìí ẹni tí ò bá tí ì jẹun kó gbóúnjẹ ẹ̀ dání o kó dẹ̀ tètè máa jẹ torí inú máa bí yín gan inú máa ru yín gan bí inú mi ti ń ru báyìí bẹ́ẹ̀ bá rí tí mò ń rẹ́rìn ẹ̀rín àpàpàǹdodo mò ń rí torí inú ń bí mi. Itú tó ń ṣẹlẹ̀ ní nàìjíríà tí wọ́n fi itú tó ń fi wá pa ìwọ̀sí tí wọ́n fi ń lọ ọmọ yorùbá yìí tó gẹ́. ká tó máa bẹ́tò yìí lọ ẹ̀yin tẹ́ ń wò mí lórí Facebook mo ti ń rọ̀ yín tipẹ́ ẹ̀yin akọ̀wá tí ẹ̀yà wo program ẹ̀ dẹ̀ máa lọ ẹ̀ má ṣe bẹ́ẹ̀ ẹ wo ibi tí wọ́n kọ fọ́lò sí ẹ bá wa tẹ̀ kẹ́ ẹ fọ́lò wa. bákan náà ni pé ẹ̀yin tẹ́ wà lórí Instagram a wà lórí gbàgede _22 ẹ fọ́lò wa ń bẹ̀ náà. bákan náà ni pé ẹ̀yin tẹ́ wà lórí YouTube ẹ̀yin tẹ́ wà lórí YouTube ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí kẹ́ ẹ bá wa tẹ̀. a wà ní bàbá gbàgede mọ̀ TV bàbá gbàgede mọ̀ TV kẹ́ ẹ tó kọ bàbá gbàgede gan tán Google ti bá yín gbé wá ẹ sátẹ̀ ẹ wá ti kílíkì lé lórí wọn á gbé yín lọ síbi channel wa ẹ wá ibi tí wọ́n kọ subscribe síbẹ̀ kẹ́ ẹ bá wa tẹ̀ ẹ bá ti ṣe bẹ́ẹ̀ wo aago tó wà lẹ́gbẹ̀ẹ́ notification bell kẹ́ tẹ̀yẹ náà gbogbo gbà tá a bá ti ṣètò síta ni wọ́n á máa gbé wá fún yín pé kí ẹ máa wò ó. mo dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè ọba tó dá mi ẹni tún lóṣù tuntun èní níbẹ̀rẹ̀ oṣù tuntun oṣù August bí eré from January to August ọdún yìí náà tún lọ díẹ̀díẹ̀ nìyẹn. wò ó ọdún yìí tún lọ wò ó ọdún yìí tún lọ díẹ̀díẹ̀ ni ó ti ń lọ lọ́hùn náà lọ ṣùgbọ́n August làwà ó bá yá ní September dé ó bá yá lọ́któbà rèé o ó bá yá wọ November ní ó bá yá lásọ pé ó dàbọ̀ ọdún 2022 a wà sọ pé welcome 2023 adébáwá láyé dábáwá láyé dábáwá láàyè rere. mo wá fàsìkò yìí kí gbogbo mùsùlùmí náà táwọn àwa ti wà ní ọdún tuntun báyìí mùsùlùmí àwa ti wà lọ́dún 1444 AH àti wà lọ́dún 1444 AH ẹ jẹ́ ká kíra wa kú ọdún tuntun. oṣù Muharram oṣù kìíní bóyá ní ìṣepé ní níjọ́ kẹta síjọ́ kẹrin oṣù Muharram àwọn kan díjọ́ kẹrin àwa kan díjọ́ kẹta oṣù Muharram ó dìpẹ́ lórí ìgbà téèyàn bá róṣù ṣebí kì í ṣàgbékalẹ̀ oṣù ojú ọ̀run làwọn. tó mo kí gbogbo wa ojú tó wò mí pátá ojú náà ní fọ́ etí náà sì ní di ní pápápá ká má jẹ́ ká sọ léyà di lépẹ́ ká má gbópo lọ́lé olóró ká má pẹ́ lórí túmí kí èsìkéṣì kó má bàa bá wa ń bẹ̀. ohun tí mo fẹ́ fi bẹ̀rẹ̀ lónìí olórin kan kọ pé àníkọ́mọdé má máa dẹ́tẹ̀ o ẹ jẹ́ kó lọ dẹ́tẹ̀ tó bá ti lè dánú gbógbé kíṣẹ́ẹ̀tì bí máa tó jáde ẹ̀rí kóhùn yẹn dùn special. àníkọ́mọdé má dẹ́tẹ̀ tó bá ti lè dánú gbógbé ẹjọ́ tẹ́tẹ̀ látijọ́ tí a ti ń pariwo tí mẹ̀kúnnù ti ń ké Fúlàní jí wa gbé Fúlàní ṣe gbà wọ́n ti ẹ̀ ríro àwọn tá a rọ́ lọ Àbújá wọ́n rí sọ wọ́n ti lẹ́yìn bóyá bí ẹni méjì àbí mẹ́ta tó sọ̀rọ̀ ní Senate ní National Assembly l'Abuja tí wọ́n fẹ̀hónú hàn ó tiẹ̀ tó stage kan Senator Smart Adéyẹmí sọ pé ẹ jẹ́ ká close down gbogbo National Assembly ká kúkú mọ̀ pé à ní National Assembly ju kí gbogbo ìwọ̀sí báyìí máa ṣẹlẹ̀ lójú wa kádẹ̀ panumọ́ bí ká là ń legislate ó ní kí là ń legislate yes máa yẹn sọ bẹ́ẹ̀ gbà náà ohun tá à ń sọ ń gbà yẹn oyè tó kára wo ni o díẹ̀ kẹ̀rẹ̀kẹ̀ ló ti ń kára ẹ̀dẹ̀ ohun tá à ń pariwo lé wọn lórí gbà yẹn pé ẹ bá wa rí sọ̀rọ̀ security Nàìjíríà wọ́n ti ń gbé ní kọ̀ọ̀kan wọ́n ń gbé wá kọ̀ọ̀kan ṣé ẹ fẹ́ kan pa wá tán ni torí pé kò tí ì ṣẹlẹ̀ sáwọn torí pé kò tí ì ṣẹlẹ̀ sọ́mọ wọn torí pé kò tí ì ṣẹlẹ̀ sáya wọn wọ́n fọwọ́ lẹ́rán wọ́n wòran
wọ́n bá life lọ. All of a sudden ó làwọn ẹni tá à ń wí àwọn kárí ilé aṣọ ní ṣúgà, àwọn ẹ̀jọ́ ẹran jégún, ọ̀nà ọmọtámọ́tíyé, òbọ̀ níyà nọmọ ẹ̀, òbẹ́ nìkan jà fọwọ́kún gbogbo ilé lójú. Bí eré làwa tiẹ̀ pé kódà mo sọnù program pé àwọn ará bí ìfẹ́ tẹ́. Mo pòwe kan jọ yẹn pé tí ṣìgìdì tó bá fẹ́ kàbùkù á ní kí wọ́n gbóhùn lọ sódò lọ́wọ́ ẹ̀. Àṣàwọn ará bí ìnà tán jẹ tẹ́lẹ̀kùn kan tó máa ṣe inú gbẹ̀dù sọlọ́dẹ. Bí eré wọ́n mọ bí táwọn lè wọ̀ láti fi wọlé sàbújá lára. They started from Zuma Rock. Zuma Rock yìí ni ó ní significant status tó fi ń dàbújá mọ̀. Ní Zuma Rock yẹn kẹrẹ òun ni ó ṣe bọ́dà sí Kaduna, Minna, Niger State pẹ̀lú Abuja. Ẹ̀wọ́ Abuja bọ̀ o láti Niger ibẹ̀ náà lẹ́ ibi Minna yẹn ni ibi Zuma Rock yẹn ni. Àwọn tó sì ń ply ibẹ̀ lójoojúmọ́ kì í ṣe kékeré. Then ní Zuma Rock yẹn army cantonment kan bíi ká sọ pé ibi bọ́dà tí àwọn àmì máa ń dúró sí lẹ́nu bodè ó wà ń bẹ̀. Nígbà tí àwọn ajégunjẹran yìí dé ó gbọ́ wọ́n yin kinní kan, fíìmù kan wà tí wọ́n pè ní bóyá 72 hours àbí nǹkan náà pé táìtù ẹ̀ 72 hours ni wọ́n fi yìnbọn nu fíìmù yẹn according to them o. Bẹ́ẹ̀ bá wá ń wo ohun tó ṣẹlẹ̀ níjọ́ Thursday last week ẹ rò pé bóyá fíìmù 72 hours yẹn lẹ̀ ń wò ni. Àwọn ará bí ọlọ́ nìkan ló mọ ibi tó ti ṣe training. Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ti fi panu nínú àwọn àmì yẹn. Ọdún àwọn náà mẹ́yọ kan balẹ̀ nù wọn, àmọ́ wọ́n padà succeed nípa lílé àwọn àmì yẹn kó mbẹ̀, wọ́n sì gbàbẹ̀ wọlé, wọ́n penetrate wọnú Àbújá. Ìyẹn nìkan kọ́. Aso Rock máa ń ní presidential guard. Wọ́n pè bìkan ní sẹ́ńtírì yẹn wọ́n máa ń change ara wọn ni. Àwọn bíi 6 ni wọ́n máa ń jẹ́. Àwọn ni wọ́n máa ń wà ní orí ibi àwọn ẹni wà sẹ́ńtírì yẹn máa dúró pa síbẹ̀ ni. Bí náà jógbó lè jẹ́ òun máa dúró pẹ̀lú ìbọn lọ́wọ́. Àwọn ni wọ́n máa ṣọ́ gbogbo eré àyẹ̀tẹ́ni tí bá fẹ́ ṣẹlẹ̀ àwọn máa alert. Ẹwà máa ń ní brigade commander, wọ́n máa ń ní commander kan tó máa jẹ́ òun lọ̀gá gbogbo wọn. Pápápá president tó dẹ̀ jẹ́ ti president gangan kí apá ni wọ́n fi lánàá o. Àwọn tá à ń wí wọ́n pa àwọn àmì ẹjọ́ bàbá ṣó fọ́tò àwọn arábí yẹn. Wọ́n pa àwọn àmì yẹn bí eré. Nígbà náà la tó wá mọ̀ pé this one no be ṣeré bí àṣà àwọn olóògbò ọkùnrin tí mò ń sọ rèé. Kí apá ni wọ́n fi lánàá. Níbo là ń lọ Nàìjíríà? Àwọn fallen heroes lẹ́wọ̀ yìí, àwọn àmì Nàìjíríà tí wọ́n ti fi lánàá táàrà bíi ti pàǹpàkùpà. Ìgbà yẹn ni wọ́n tó wà mọ́ lọ́rọ̀ l'Àbújá pé ó dàbí pé ń táràlú sọ yìí òdodo máa ní. Ṣé mọ̀ pé táburú bá ń ṣẹlẹ̀ sí aráàlú, ogun tó ń wọlé tó ń káràlú lọ, wọ́n á nírun bí lọ́ ń lù ní. Ẹ̀yin ẹjọ́ gbọ́mọ ọba. Ìgbà yẹn ni wọ́n máa pariwo pé èmọ̀ wọ̀lú èmọ̀ tí wọ́n ń wọ̀lú báyìí. Kíá ni wọ́n ti àwọn schools tí wọ́n wà l'Àbújá kiri. Ọ̀pọ̀lọpọ̀ wá panic. Àwọn National Assembly wọ́n kóra wọn jọ, àwọn pàápàá jùlọ àwọn tó jọ position. Nígbà tá a ti ń pariwo jọ́kì ní àná wọn ò dá wa lóhùn wọn tí ẹ̀ ríro. Mọye ìdílé táwọn ènìyàn ti sọdọ̀ ní gbèsè. Mọye ìdílé tí wọ́n ti sọ bànújẹ́ ayérayé sí. Wọ́n á gbé èèyàn, wọ́n á béèrè 100 million. Ẹlòmíì ò rí 1 million rí láyé ẹ̀ béèrè 100 million lọ́wọ́ ẹbí ẹ̀. Ó di kán máa bẹ̀bẹ̀ kán máa negotiate bí ẹ tó fẹ́ ra mọ́tò. Owó tí ò ní receipt, owó tí ò l'account.
láìpẹ́ nìkan làwọn nú wọn pé gọ́fìmẹ̀ntì náà ń gbà bẹ́ẹ̀ irọ́ ni òótọ́ ni agbọ́n mo sọ yẹn last week ká má tán repeat ẹ̀ gọ́fìmẹ̀ntì sọ pé BBC tó lọ conduct interview yẹn wọ́n máa gbé wọn yes just to cover their face láìpẹ́ láì jìnà wàá wá rí i pé ó ti ń di reality bọ̀ àwọn senate para wọn pọ̀ a máa impeach pẹ̀ ṣé impeachment nìkan láago mélòó àbí kẹ́ ẹ bá wa wá solution bí solúkìdẹ̀ lẹ máa wá ní sí security tó insecurity tó ń bá Nàìjíríà jà báwa ó tiẹ̀ lọ jẹ́jẹ́ ẹjẹ́ àfarare lọ wọ́n kóra wọn jọ wọ́n àdírẹ́sì press wọ́n ṣe ń bọ́ àfihàn ṣe lẹ́yà àti wọn torí nǹkan ṣe lẹ́yìn ẹ̀yà mi lẹ́nu o ẹjẹ́ àwòrán mò ń bọ̀. Leader of the Senate. We had discussed the issues as they relate to security in the country and all the issues around it. And we had also discussed that we're going to come back to plenary to discuss the efforts that have been made so far on the issues of security in the country. After which we will give an ultimatum to the President that he resolves this issue, otherwise we give an impeachment notice. And as such, Minority Leader, when you are going to come under your point of order, first, you are supposed to cite the order. Second, you are supposed to discuss with me what you are going to discuss. You didn't. Thirdly, I read the progress report. Thirdly, when I read it, when some of our colleagues were still not listening. Thirdly, we have already passed that stage. Look at where we are today. So, just hold on, please. So, at this moment, that point of order, I don't know what it is, but falls flat on its face. Leader of the Senate. Of the day is the presentation of a bill standing in the name of Senator Abuja Development Act, Amendment Bill 2022 SB 1042. Development Act Amendment Bill. The first business of the day of Senator Sani Oba on Nigerian International Financial Center. Establishment Bill 2022. And measures aimed at of government. Bill 2022, SB 1045, first reading. Nigeria International Financial Center Establishment Bill 2022, SB 1045, first reading taken. Ability of government is the protection of lives and property of citizens. Obviously. And for us, the minority caucus in the Senate, we also took into cognizance the fact that the Senate had at various levels, at various times, convened various security meetings, various... All we are saying, open this one. Let me all we are saying, this is our country. ẹlẹ́yà tí wọ́n ṣe last week ó lẹ̀ ń wò yìí tó bá pọ́n mean business lóòótọ́ impeachment kan ló kàn n tó yẹ kán ṣe gangan ni kí wọ́n kóra wọn jọ ó yá sọ̀rọ̀ ìyá ọ̀gbẹ́ni kí ni solution wọ́n kọ́kọ́ gbé kinní yẹn ní senate pé àwọn fẹ́ sọ̀rọ̀ báyìí senate president wọ́ dànù olùgáfẹ́ mọ́lẹ̀ pé kò jọ rárá ìbíkọ́lẹ̀ ti sọ̀rọ̀ yẹn olùkọ́ agbára ṣùgbọ́n tó yè mí lẹ́nu ni pé all my thought was that àwọn senators yìí àti
upper chamber o àti lower chamber o National Assembly generally wọ́n á parapọ̀ wọ́n á bá wa fight insurgency. That was my thought wípé wọ́n á lọ sọ́dọ̀ president o ọ̀gbẹ́ni kí ni ká ṣe o Mr. Man wọ́n ti dé Abuja o kí wàá ní security tàbí ṣe. That was my thought. The next thing tí wọ́n dẹ̀ ṣe nígbà tó rí pé àwọn ará bí yóò gbé balẹ̀ lóòótọ́ wọ́n lóbi ṣeré the next thing ti National Assembly dẹ̀ máa ṣe wọ́n kàn láwọn fúnra wọn 7 weeks leave ni wọ́n lọ off fún ọ̀sẹ̀ méje bọ́sẹ̀ mẹ́fà bọ́sẹ̀ méje àwọn nìkan oníkálukú ti sá kúrò Nàìjíríà lọ wọn èmi àti yín tá a lè sá lọ they left us here fìrìfìrì lásán ni wọ́n rí àwọn lásán náà rí wọn rè gún o àwọn yóò tí kidnap kọ́nú wọn o kí wọ́n máa béèrè 100 million o wọ́n ti sá lọ wọ́n wá fèmí àti yín sílẹ̀ káwa máa pariwo 2023 kiri ẹ̀yin tẹ́ pariwo 2023 ẹ̀ ṣe yára yín làkàyè. This is a clear case of negligence. They neglect us. Wọ́n bàlú yẹn jẹ́ tán. Wọ́n sọ di ungovernable tán. Wọ́n wá fi wálẹ̀ wọ́n sá lọ. Àwa tá a dà ilé sá lọ. Àwa rẹ̀ ò yáwìyà. Ẹni mélòó ló wẹ̀ tẹ́ ìpariwo 2023? Ẹni mélòó ló lè wọ pléènì kò sá lọ nù yín sí? Tẹ́ ẹ bá gbọ́, ẹ bá fẹ́ gbọ́, ẹ bá fẹ́ ẹ má gbọ́. Gbogbo ilẹ̀ Yorùbá láàárọ̀ bíi tiwa. Ní Abẹ́òkúta, wọ́n sì mú nǹkan nínú àwọn olórí wọn. Lánàá yìí l'Abẹ́òkúta. Just to prove it to us pé rumors tá à ń gbọ́ pé wọ́n ti wà nílẹ̀ Yorùbá kì í ṣe rumors òdodo ni. Ẹ mọ̀ wá mú ńkọ́. Ilé police station wo ló fẹ́ lọ? Tí police station bá accept ẹ̀, tí combating court bá remand ẹ̀, court wo prison yard wo náà fẹ́ mú lọ? Ìtọ́ ti ẹ̀ṣẹ̀lẹ̀ Kújè tí gbogbo security wà ṣojú iná ṣe fọ́n dànù tó lọ kó àwọn èèyàn wọn jáde. Ìtọ́ yẹ kí gbogbo wa kọ́kọ́ panu pọ̀ kákọ́jọ sọ security wa àti pé kí ni solution? Do you think the synergy is still working? Àpapọ̀ yẹn ò ṣiṣẹ́ mọ́ kò sí nǹkan tó dẹ̀ fà á. Fúlàní ti ríra wọn bí olórí tẹ́ ẹ̀ bá gbàgbé máa rán yín létí ẹ̀yin tẹ́ ń bá mi bọ̀ látàyè gbàgede mọ̀ ní last year. Ẹ rántí pé ọdún wọn náà ti pa ọ̀gbẹ́ni yẹn náà sí. Secretary Miyetti Allah lára àwọn ọ̀gá wọn gbà yẹn ó jáde ó sọ fún wa pé àwọn ò sọ pé Buhari lọ tọ́ta mu ṣùgbọ́n kí Yorùbá sì lọ jókòó síbì kan kò jọ rárá páwọn gbéjọba lẹ̀ pé lẹ́yìn 2023 Fúlàní ló tún sì máa rú lọ́dún 4 nítorí wípé tẹ́ ẹ̀ bá gbàgbé mọ́ rán yín létí ni o nítorí pé Yorùbá àti South àtijọ́ parapọ̀ àti lo years ju àwọn lọ ní 1999 sí 2003 sí 2007 wọ́n là lò ọdún 8 which is Ọbásanjọ́ then lẹ́yìn ẹ̀ wọ́n ní Yar'Adua lọ́dún 2 ọ̀hún re tán wọ́n ní lẹ́yìn ẹ̀ làwọn ní Goodluck Jonathan ṣẹ̀ṣẹ̀ wá gbàjọba ìyẹn lò ọdún 6 pé so years ta lò yẹn àwọn ṣẹ̀ṣẹ̀ ń lo normal year báyìí ni lọ́dún 8 ti ọdún 8 Buhari ló ṣẹ̀ṣẹ̀ jẹ́ ọdún 8 táwọn lò wọ́n ló sì kù ọdún 4 ok Yar'Adua àti lọ́dún 2 ó dọdún 10 àbí wọ́n ní àwọn ó sì kù ọdún 4 fáwọn láti lò torí pé Goodluck lọ́dún 6 kí ló pé bàbá Ọbásanjọ́ ìyẹn lọ́dún 4 ọdún Ọbásanjọ́ lọ́dún 8 ọdún 8 àtọdún 6 àwọn dẹ̀ṣẹ̀ lọ ọdún 8 kan àtọdún 2 ni sọ́ọ̀sì kọdún 4 wọ́n nígbà ẹni equation yẹn máa balance pé lẹ́yìn Buhari yóò Fúlàní ló tún máa bọ́ síbẹ̀ báwo náà ṣe máa jẹ́ ó bọ́ síbẹ̀ wọ́n ti mọ̀ pé nígbà fọ̀rọ̀wọ́rọ̀sẹ̀ àwọn tó máa kó wá náà kó wá tẹ̀lé and yet you are telling us we are in one Nigeria and yet you are telling us the synergy is still working. Okay, the synergy is still working. Àwọn tó wá fẹ́ ṣiṣẹ́ lórí security dà ṣé rò pé wọn ò mọ nǹkan ṣe ni àwọn yẹn dà àwọn tó fẹ́ ṣiṣẹ́ lórí security yẹn dà ṣáwọn tó ti sá lọ lóyìnbó
tó fẹ́ pé àwọn aráàlú òyìnbó fẹ́ ṣe fún wọn dáadáa ni ẹnikẹ́ni nínú wọn tó bá wọ any country ó yẹ kó lé wọn padà sí Nàìjíríà ní pẹ́ lọ padà tún lù yín ṣe ṣùgbọ́n ṣé àwọn tó jáwọn ní landlord tí wọ́n ní property ń bẹ fúnra wọn ilé oníkálùkù ló lọ kò lọ hòtẹ́ẹ̀lì wọ́n bá dé Amẹ́ríkà lé nílé wọn náà máa sùn wọ́n bá dé Europe lé nílé wọn náà máa sùn ìmọ̀ olóṣèlú tẹ̀ rí yẹn ẹ̀yin tẹ̀ ń bára yín jà òbí lè máa ṣe Tinubu ni Àtíkù ni ẹ̀yìn kan ni ibo lẹ́yìn lóògbé dámọ̀ òkú yín lọ́yọ̀ọ́. We are saying the truth à ń sọ ọkọ tó wà reality ní tó yẹ kí gbogbo Yorùbá jọ panupọ̀ kájọ face. Ìgbò wọ́n mọ̀ọ́mọ̀ mú àwọn yẹn wọ́n ti ṣọ́ wọn wọ́n ti wo ìyàwó ló jẹ wọ́n ìyá kan fẹ́ rúùlù ni Biafra tó pariwo wọ́n ti rí pé kò irọ́ ló ń pa wọ́n rí pé kì í ṣe pọ́n mí ni ẹ̀yẹn fi wọ́n ṣe president lẹ́nu wọn panumọ́ wọ́n yà gbòbí láyè kóbì náà bá dupò ẹ̀rí kóbì náà ti ń rù kiri Yorùbá náà ti join wọn ẹ̀yìn tó gbọ́ Biafra mọ̀ lẹ́nu Ìgbò bí àjọ ṣọ́gbù tẹ́lẹ̀ wọ́n ti panu Biafra mọ̀ sí tó kàn wọ́n mọ́ but Yorùbá wọ́n mú Tinubu náà wọ́n gbé léyìn lọ́wọ́ àwọn kan tí wọ́n rò làkàyè dáadáa àti ń fọkàn sí pọ́n máa gbé fún Tinubu yóò ìbádùn lóòótọ́ ká náà gbé fún àmọ́ who says who ṣé bọ́ ṣe ń ṣe yìí tá a bá ṣọ́ra Ọlọ́run má jẹ́ kó sọ Nàìjíríà dà Afghanistan nínú tá à ń bá bọ̀ yìí because tí wọ́n bá lè lọ succeed láti gba sọ̀rọ̀ kó parí kí ló tún kù ẹ wá ní wọ́n ti gbalẹ̀ Yorùbá wá gbà náà referent father kan ṣé referent father ní bishop tí wọ́n gbé prelate Methodist tán gbé jọ́kì ní àná nílẹ̀ Yíbò òfà orí tí wọ́n gangan ní 100 million ti bẹ̀rẹ̀ ńgbọ̀n ti 100 million yẹn wò tán rí pódùn orin tó dẹ̀ kọ́ sí anybody is 100 million flat wọ́n ná bàbá yẹn sí gbogbo Yorùbá tẹ́ ẹ̀ bá gbàgbé bàbá yẹn ni wọ́n sọ fóun pé kóun lọ sọ fún àwọn Yorùbá pé gbogbo ilẹ̀ Yorùbá làwọn ti kárí most especially Lagos Ibadan expressway wọn làwọn wà bẹ́ẹ̀ pé gbogbo ilẹ̀ Yorùbá làwọn ti wà ṣe gbọ́ newspaper lẹ́nu wọ́n ti wà nílọrin wọ́n ti wà lọ́yọ̀ọ́ wọ́n ti wà lẹ́kọ̀ọ́ wọ́n ti wà lọ́ṣun Ogun State iná ògbẹ́yìn níbo ló tún wá kù ilẹ̀ Yorùbá tí Ọ̀wọ̀ ni wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ tí ogun afojú rí yẹn wọ́n ti proof presence wọn ní Ondo State ibo ló tún kù sí irọ́ ni wọ́n ṣe tó ń ṣe adẹ̀fojú ara wa rí ẹ̀yin tẹ́ ń pariwo 2023 lèmi ń bá sọ̀rọ̀ kẹ́ ẹ lè mọ̀ pé ẹ̀mí tó wà ló dìbò ṣé nù ta wà yìí àfi ká máa bí Ọlọ́run torí tẹ́mi rí sí tí mo rí yìí tí wọ́n ṣe àwọn tí ibi tí wọ́n lọ yẹn ibi táwọn arábí yẹn lọ yẹn níbi Zuma Rock yẹn wọ́n interview torí pé àwọn kan gbé rí àyẹn gangan everybody sádánù ní ìfẹ́ àwọn tó wá mọ́tò àbádọ́ mọ́tò wọn Zuma Rock lẹ́wọ̀ ẹ̀ àwọn residents lọ padà lọ interview wọn tẹ́ bá gbọ́ nǹkan tí wọ́n sọ ẹ bá ń play interview yẹn. This beautiful monolith on the border of the Federal Capital Territory and Niger State is regarded as a gateway into Abuja from most states in northwest Nigeria. This is the spot of the latest attack on the troops of the 102 Battalion of the Presidential Guards Brigade by bandits on the 9th of Thursday, July 28, 2022. They came towards from Madala, coming towards Madala, and they start firing at the army unexpectedly. But the army, they stood up, they retaliated back. All through they move all through till they get to this U-turn here. So those special forces came out also with their weapon and everything. Before they could come out, they'll run off. From the military that survived, we learned that two sustained injury, well, they lost one. We realized that they have a serious gun battle. When we went there, there is blood, that they dragged blood, maybe of one of the members that is shot.
is the third attack on the fringes of the Federal Capital Territory by bandits, and residents fear for their lives. Water bill, gbogbo ọmọ Yorùbá ẹ sọjí o. Gbogbo ọmọ Yorùbá, gbogbo lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, gbogbo níjòyè ó yẹ dìde o. Ǹjẹ́ ẹ ti gbọ́ tuntun pé water bill ti tún di ohun àpérò láti sọ di òfin nílé ìgbìmọ̀ aṣòfin. Buhari gbé gírẹ́sì bíìlì wá kò wọlé, àwọn ọmọlé ìgbìmọ̀ aṣòfin ìgbà náà já kulẹ̀. Buhari gbé rúgà bíìlì wá ó tún lulẹ̀ ní o. Ní báyìí water bill ni àwọn Fúlàní tún gbé jáde. Kí ni ìtumọ̀ water bill? Water bill yóò fún ìjọba àpapọ̀ ní àǹfààní láti di alákòóso àti olùdarí gbogbo odò ilẹ̀ Yorùbá pátápátá. Ìjọba àpapọ̀ yóò sì jẹ́ aláṣẹ lórí gbogbo odò orílẹ̀-èdè Yorùbá. Odò Èrò, Ọ̀ṣun, Ọ̀sẹ́, Ìkọgùsì, Ọ̀gbẹ́sẹ̀, Àyánnùgbà, Lẹ́kìtì. Ọmọ ìlú kò láṣẹ níbẹ̀ mọ́ àyàfi kí wọ́n gba àṣẹ lọ́wọ́ ìjọba àpapọ̀ tí wọ́n bá fẹ́ ṣe ohunkóhun. Odò Ọ̀ṣun Òṣogbo, àṣẹ bóyá a lè ṣe ti di èèwọ̀ fún ìlú. Ìjọba àpapọ̀ ti di alábàáláṣẹ bákan náà lórí odò Àṣejìrẹ́, Erinlẹ̀, Àfọ̀n, Ọbà àti odò Ọ̀tìn. Odò Òmù nílùú Èkó, odò Ọ̀tà ọ̀nà nílùú Ìkòròdú, Làgún àti odò Lẹ́kí, odò Ọ̀wẹ́nà lóńdó, Yewa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ti di tìjọba àpapọ̀. Àlà, Ọ̀sẹ́, Ọ̀gbẹ́sẹ̀, Ìgbọ́kọ̀dá, Olùwá àbí ẹ̀gbọ́n ni. Kò sí pé ọmọ ìlú lè pàṣẹ ọjọ́ ọdún tí wọ́n bá fẹ́ ṣe àwọn ọdún ìmọ̀. Kódà odò Ègùnpupa ti ìlú Ìbàdàn tá a mọ̀ sókùnpa, àyàfi kí ọmọ ìlú tàbí ọba Yorùbá gbàṣẹ lọ́wọ́ ìjọba àpapọ̀. Odò Ọ̀gbà ti ìlú Ìsẹ́yìn ní bíbọ́ ti dèèwọ̀ láì gbàṣẹ lọ́wọ́ ìjọba àpapọ̀. Ohun tí water bill túmọ̀ sí ni pé àṣẹ kan náà tí ọmọ Ìkòròdú ní lórí odò Májídú àbí ti Ọ̀tà ọ̀nà náà ni Fúlàní yóò ní. Àṣẹ tí ọmọ Òṣogbo bá ní lórí Ọ̀ṣun Òṣogbo ni ọmọ Fúlàní náà yóò ní àǹfààní irúfẹ́ bẹ́ẹ̀. Kò sí àǹfààní àti bọ Iyemọja, Ọ̀ṣun Òṣogbo, Ọ̀gbá, Ọ̀kẹ̀rẹ̀, Ọ̀tà ọ̀nà, odò Ògùn láì gbàṣẹ lọ́wọ́ ìjọba àpapọ̀. Tí ìjọba àpapọ̀ ò bá fọwọ́ sí, kò sí àṣẹ lẹ́nu ọba mọ́. Tó bá ń wu ìjọba ní o, bí kò sì wù wọ́n, ọba kan kò ní àṣẹ. Àní ọgbọ́n tá à ń sọ fún ọ̀rẹ́ mi. Ohun tí water bill túmọ̀ sí ni wípé gbogbo ẹni tó bá ti ní ohunkóhun létí bèbè odò láti ibùsọ̀ kan dé ibùsọ̀ mẹ́rìndínlógún, ìyẹn 8 miles, okòlóní ni o, ilé ló kọ́ síbẹ̀ ni o, gbogbo ẹ ti di tìjọba. Àǹfààní tí water bill fún Fúlàní ni wípé wọ́n ní àǹfààní àti da ẹran wọ odò kódò ní gbogbo àsìkò tó bá wù wọ́n. Gbogbo ẹni tó lóko létí odò, gbogbo ẹni tó ní nǹkan ọ̀gbìn létí odò, àní ó ti di jíjẹ fún màálùú Fúlàní. Ohun tí wọ́n torí ẹ̀ gbé òfin water bill jáde nù o. Gbogbo ọmọ Yorùbá, ọba Yorùbá, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ dìde, ẹ panupọ̀. A ò fẹ́ water bill kó di òfin o, torí pé nígbàkúgbà tó bá wù Fúlàní ni wọ́n lè da màálùú wọ ibikíbi nínú odò Yorùbá. Ẹ má jẹ́ kí àwọn olóṣèlú Yorùbá ta ọjọ́ ọ̀la ògo iyì ẹ̀yin ọmọ Yorùbá fún Nàìjíríà o. Gbàjàbíàmílà tó jẹ́ olórí ilé ìgbìmọ̀ aṣòfin kékeré ti sọ wípé gbogbo gómìnà ilẹ̀ Yorùbá àti Nàìjíríà lápapọ̀ ti fọwọ́ sí pé kí water bill ó di òfin. Ọpẹ́lọpẹ́ àwọn aṣòfin ti Benue tí wọ́n yarí pé. It is an evil plan and Benue State will resist that water bill. Gómìnà àwọn kò lè fọwọ́ sí irú ìkónilẹ́rú bẹ́ẹ̀. Gbàjàbíàmílà tó jẹ́ ọmọ Èkó kò takò àbá náà. Bẹ́ẹ̀ sì ni àwọn aṣojú ọmọ Èkó nílé ìgbìmọ̀ aṣòfin náà sọ̀rọ̀. Gbogbo ọ̀nà tí Fúlàní yóò fi gba ilẹ̀ mọ́ onílẹ̀ lọ́wọ́ àti odò lèyí o. Alálẹ̀ Yorùbá ẹ gbà wá o. Ọ̀rọ̀ lómi Ìdó, nàmú lómi Ìtàgì, àbálámọ̀dèkìtì ẹ̀fọ̀n, àbá bíbí ìrèrè ìlú Ọ̀páárá. Àwọn ni wọ́n ṣe fá fún ẹfun tótó ní Mìíyán. Àwọn ni wọ́n ṣe fá fún òòṣà mẹ́jọ ní Mósè. Wọ́n ní àwọn bá Ọ̀rúnmìlà jagun. Ọ̀rúnmìlà ń pé ẹ lè bá. Ẹ káàbọ̀ padà. Wàhálà ní ilẹ̀ tó rí yẹn. Gbogbo ọ̀nà tí Fúlàní máa fi jẹ ọ̀gá lé wa lórí, ó ní wọ́n ń bá wọn ṣọ́. Láàrin oṣù péréte tó kù kí olórí wa lọ, gbogbo tútọ́ fẹ́ fi wá palẹ̀ rí. Àbí mélòó ní August sí May kò pọ̀ mọ́. Àmọ́ wọ́n fẹ́ wíìlì gbogbo ilẹ̀ Yorùbá pátá fún Fúlàní. Water bill látúgbọ́ rúgà ṣe bẹ́ẹ̀ ó lulẹ̀.
èwo ni wọ́n tún gbé wá ìyẹn náà tún lulẹ̀ rúgà ọ̀nà rúgà àwọn èèyàn ní láíláí water bill náà tún gbé dé yìí o àgbọ̀ kẹ́nikẹ́ni sọ kankan síbẹ̀ láìpẹ́ yìí ni wọ́n sẹ́ndì fídíò yẹn sí mi pé kí n play ẹ̀ nínú program wọn bóyá ọmọ Yorùbá àjẹgbọ́ ká lè sọ fáwọn tá a rán lọ sílé ìgbìmọ̀ aṣòfin pé kán má buwọ́ lu kinní yẹn o láì kò jẹ́ bẹ́ẹ̀ Tinkan Island Bar Beach gbogbo àwọn islands ta ní ta ti fi ń pawó tó bá tiẹ̀ di pọ́n pínlẹ̀ Yorùbá wọ́n máa claim gbogbo wọn wọ́n á claim wọn wọ́n á níjọba lónìí whereas territory wà lọ́lọ́ ń dá sí omi wo ni wọ́n ní ilẹ̀ Haúsá jàre ẹjẹ́ gbọ́ irrigation agriculture ni wọ́n ṣe ń bẹ̀ wọ́n dẹ̀ ń gbẹ́ omi fúnra wọn ni ṣẹlẹ̀ òkó ilẹ̀ aṣálẹ̀ lomi kan máa wà ọdún wọn láwọn dáàmù díẹ̀díẹ̀ àwọn ṣìróró dáàmù kọ̀ọ̀kan wọ́n ní wọn ṣùgbọ́n wọ́n lè kó gìrì lọ wọ́n lè kú gìrì lọ́bẹ̀ kan láwọn lọ fẹ́ ẹran lómi mú bẹ̀ àfi kí Yorùbá ká wake off àṣà olóyìnbó ká ní ẹ wake off ìyá níwẹ̀ ká ní wake off àfi ká wake off o àfi ká dìde ká rí nǹkan tá tó ń dùn mí ni pé kò sí tó burú téèyàn bá nífẹ̀ẹ́ sóṣèlú bàbá tó bí mi náà ṣòṣèlú inú òṣèlú gan la bí mi sí àmọ́ òṣèlú gbà yẹn ṣá lè fi wétì sí ṣá òṣèlú ló wà gbà yẹn ọ̀jẹ̀lú ló wà sí gbogbo ẹni tẹ́ wá mọ àwọn olóṣèlú ìtẹ̀lé wọn ṣe máa bá wọn sọ ní tá à ń sọ yìí èmi ò lòdì sí kẹ́nikẹ́ni ṣòṣèlú mi ò dẹ̀ lòdì sí kẹ́nikẹ́ni gbàpótí borí bá ti bá ṣe ẹ̀jẹ̀ ó débẹ̀ àmọ́ sọ mọ́ tóun lọ ṣe ń bẹ̀ là ń béèrè yìí mo fọlọ́ǹbùrà gbogbo ẹni tẹ́ bá ní tó lẹ pósítà ní tó wà lórí ẹ̀mí ni tó wà lórí ẹ̀mí ẹ̀ ni wípé ẹ ṣàgbémi débẹ̀ kí n sọ ẹbí mi dolówó torí ìfẹ́ mi àti yín kọ́ o ìbàjẹ́ ìfẹ́ mi àti yín wọ́n á tún máa fún wa lówó pé ká bá wọn débẹ̀ ṣé bẹ́ẹ̀ ló yẹ ká ti rò ó wọ́n tún ti gbé water bill dé sí pé kí wọ́n sign kí gbogbo governors náà buwọ́lù wípé gbogbo omi tó wà lù àwọn tẹ́ nǹkan bó ṣe wù omi odò ògùn lèmi mú dàgbà tó rọ́ máa bẹ́kúta ni mí ẹgbàre mi ẹgbàre ran mi ẹgbàre bàbá mi àti ìyá mi lòun ẹgbàre bàbá mi délẹ̀ omi odò ògùn rẹ̀ mú dàgbà òun rán fi wẹ̀ mí òun rán fi ṣe gbogbo déédéé òyò yẹn kan ṣe tó bá ti jọ mọ́ mi omi odò ògùn ra fi ṣe tí mo fi dàgbà kí ọkàn wá sọ pé àfi kí n gbàṣẹ kí n tó pọn dògùn ẹ rí i pé èèyàn á lé wọ́n tún ti ní ká wá gbàṣẹ sí so Fúlàní akọ̀ máa free láti because gbogbo ẹ̀ ti di ti federal ló mí nìyẹn bẹ́ẹ̀ bá gbin anything sétí odò tí tẹ́ran Fúlàní bá yọ jẹun ọ̀pìyín kú kẹ́ sọ̀rọ̀ ìṣàkúṣà lọ́ máa ṣe ẹ bá dẹ̀ dé bí o dẹ̀ bá dé court wọ́n á níṣẹ́ gbàṣẹ lẹ́nu government kẹ́ ẹ tó gbìn nǹkan tẹ́ gbìn yẹn because every water now belongs to government tábà ti lè sign ẹ̀ ara àwọn nǹkan tá à ń sọ rèé nílẹ̀ Yorùbá ní tèmi fẹ́ kẹ́yìn ọmọ Yorùbá náà rí nìyẹn you see ṣe rí àwọn tó ń pariwo Yorùbá nation most of them ló jẹ́ pé wọ́n rí ń tọ́ rí ẹjẹ́ àjọjókòó ká tọ́ sọ ṣé bí ìlú yìí ṣe ń lọ yìí are you saying the synergy is still working ṣé ẹ rò pé ó sì ìdàpọ̀ wa yẹn ó sì ṣiṣẹ́ kò ṣiṣẹ́ I'm too sure kò ṣiṣẹ́ gbogbo àná làwọn òtítọ́ lójú pé seasoned journalist ni wọ́n lórí ọ̀rọ̀ àwọn arábí wọ́n interview bàbá yẹn náà kì í ṣèmi nìkan ni mo fẹ́ dá sí ọdún èdè Gẹ̀ẹ́sì ni wọ́n sọ wọ́n máa fẹ́ ká jọ gbọ́ I so much love that man ká ní mo lọ opportunity láti pè wọ́n wá tó bá lè wá èmi náà invited the man usually say the truth wọn dẹ̀ bẹ̀rù láti sọ̀rọ̀ láti sòdodo mo fẹ́ kẹ́ gbọ́ kan tí wọ́n sọ lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀ àti sísá lọ táwọn I couldn't imagine ìgbà tí mo gbọ́ páwọn National Assembly gba holiday 6 or 7 weeks náà láwọn tó sì sọ pé lẹ́nìí kílẹ̀ tó ṣú máa gbé bàbá Fálànà wá ẹ̀rọ agbọ̀ngàn bàbá yẹn sọ pé ó possible káwọn National Assembly má rí ibi dé sí mọ́ tó bá fi máa resume
ìlú yín ń jóná lọ́wọ́ ń gbóná lọ́wọ́ ibi tẹ́ ẹ wà tẹ́ ẹ ti jẹ tẹ́ ẹ jẹ sẹ́nẹ̀tì sí tẹ́ ẹ jẹ sẹ́nẹ̀tọ̀ sí ibẹ̀ ń gbóná lọ́wọ́. The next thing for you to do is for you to travel out kẹ́lẹ́ gbọ́lídé. Definitely wọ́n sá lọ ni wọ́n fi wálẹ̀ pẹ̀lú problem wa pé wàhálà tí nìyẹn mọ́sẹ̀ṣálẹ̀ wọn tó wà lẹ́yìn Àbújá yẹn ṣe báwa táwa sálẹ̀ pariwo wọn gbọ́ àwọn náà ti taste ẹ̀ báyìí. Ẹni bá léèyàn l'Àbújá kó tètè kó má yà tètè pè wálé because I couldn't imagine àwọn ẹni dẹ̀ ní game plan kó má lọ ẹ̀rù tó ń bà èmi ni pé kó má lọ jẹ́ ní tó ṣẹlẹ̀ l'Afghanistan tó fẹ́ repeat ní Nàìjíríà yìí because tẹ́ báwo wọ́n ṣe ń ṣe kinní yẹn lẹ́sẹẹsẹ ni they have plan. Tẹ́ bá gbọ́rọ̀ lẹ́nu òtítọ́ lójú yìí ẹ mọ̀ pa ara bí yẹn ní plan wọ́n ní nǹkan kan tó jẹ́ pé wọ́n fẹ́ achieve yàtọ̀ fún kọ́ńtìyàn gbé kọ́ gbowó yẹn nìkan kọ́ wọ́n ní plan tán wá execute in Nigeria and that is why tán fi mobilize ara wọn from different countries wá sí Nigeria. Babatunde òtítọ́ lójú ẹ̀jẹ̀ àgbọ̀. That it's no longer it's not funny again, because when you begin to see commanding officer missing, search party launch for a commanding officer, 20 army officers dead, and you begin to look at we seem to be helpless. It's a terrible situation that we found ourselves, and the earlier we change our tactics, the earlier we realize the enormity of the challenge facing us, the better. There are 6 area councils in Abuja. 2 have come under attack now. Any sensible person should realize that at this point, Abuja needs priority attention in terms of security. What this tells us is that they are present in the federal capital already. Let's not deceive all ourselves. Around with what happened in Kuje and Buhari now. From Buhari, they can go wherever they want. That's what it means. They can strike anywhere, either just terrorist attack or some form of banditry, kidnapping people for money and all that. So Abuja needs priority attention. There are 5 fighting army units in Abuja, including the Guards Brigade Battalion. The elites. Their job is to protect the seat of power. So if these things are happening, then something is wrong. In war, the most dangerous principle of war is the ambush principle. Because when the opponent or the enemy decides to employ ambush as a strategy, if you fail to spot the enemy preparing for an ambush, the rate of success in an ambush is about 75%. Surprise attack. Because he will be hiding somewhere, you can't see him. At that point, he can't even come under your fire because you are not seeing him. But he knows that you are coming, he has prepared, he has stayed somewhere just waiting for you. We have lost too many troops in the last 2 years to ambushes. In fact, Boko Haram has reduced attacks on troops at their bases. Ambushes are now very common across the entire theater of war in our country. And my own disappointment about this is, in the seat of power, if our troops are going to respond to distress call, because this was what we had happened, that the gas brigade men were responding to a distress call. And 8 soldiers were killed. Ideally, before responding to a distress call in this manner, you don't just go straight to the objective. You need to scan the area, know where exactly those guys are. In this case, you can use
unmanned area vehicles that will pinpoint the exact location. You don't just go straight to the area. You need the support of ground attack helicopters. They will be flying overhead while the surface troops will be moving towards the area. But what we saw here, even the bandits were already prepared for it. They understand us now. They know the way we fight. They know that once there's a distress call, we will want to move to the area. And how do we move to the area? We get helices, soft skin vehicles. We get soft skin vehicles with mounted troops that can be easily taken out, and you are going straight to the place. You can preempt us. It's like you are going to war blindfolded. So they are ready. Once you get to that point, since they are ready, they will take you out. This is what happened. To hear that that some soldiers are even missing. Boko Haram shouldn't be kidnapping Nigerian soldiers. The commanding officers, the CEO of that troop. See, it is bad enough when they attack us, but to take soldiers prisoner, it's not something that one wants to hear. We've got to realize that the way it is now, Abuja is not safe. Who knows the next area council that they are going to? It could be Amak. So we've got to be ready. We can't have all of those fighting units in the federal capital guiding the seat of power, and this will be happening. What are the helicopters doing? You've got to move with them. You have a mission. They shouldn't go alone. Gone were those days. Well, as in, when you had any kind of attack, when you on any military installation, what you are going to expect from that place is. I think that was what Obasanjo had in mind when he dealt with the people over Odi and Zaki Biam. Yes, it angered people, but he wanted to send a warning that you can't kill soldiers. You can't just go and kill soldiers. Abduct a commanding officer. And we can't. Non-state actors killing soldiers. Obasanjo wanted to send that signal. Signal. And after what happened, did you hear that they killed soldiers again? Today now, killing soldiers is like pastime. I think this killing is not just an ordinary killing, because when we are talking about Brigade of Guards, it is the last line of defense for the sovereignty of the country. If there is a war in any country, the Brigade of Guards is supposed to be the last to go to battle, because they are supposed to defend the first family. The president, his wife, the vice president, his wife, and also to provide security for the speaker, the chief justice of the federation, and then the Senate. So it's an elite corps with special training. And it's about 3 battalions, so about between 1,000 to 3,000 soldiers, most of the time commanded by a brigadier. So it's an elite corps that's supposed to have special facilities. The first thing is that what has happened now is going to demoralize a lot of our soldiers on the battlefield, because the terrorists are engaging the highest organ of power. So it's frustrating. And let me tell you, this ambush would not have happened if there are no insiders. Because for you to ambush Brigade of Guards, you must have information about the movement. You must have information about, the defense mechanism of the Brigade of Guards. So I think we are shocked beyond expression that the Brigade of Guards could come, could be attacked by terrorist groups in the seat of power. If Abuja is not safe, tell me, what is the fate of Kogi? What is the fate of Ekiti or Borno State? So I'm really, since September 1962 that this Brigade of Guards was established, we have never had this kind of thing before. It has never happened. So this is an embarrassment, to our future, to our past, to our present. And I just don't know how the government is going to respond to this, This setback, the setback is becoming alarming and embarrassing from what the president, apparently the president was astonished with what happened in Kuje prison, knowing that, look, if this could happen right under his nose in Abuja there,
I'm sure he would have underrated the capacity of these guys, or he wasn't. See, from the first day, and I've said it here many times, that the president underrated Boko Haram. One of the first things he said after he won the election in 2015 was that, how are the mighty falling? Yep. That how can Chad and the rest of them come and fight on Nigerian soil? He was still looking at Chad, the same country that he invaded when he was GOC, 3 Brigade. He was still looking at Chad, the same Chadians that he took not knowing that President Shagari out to beg him to move back. Battle tested now. But the situation has changed. We are facing a kind of threat that was not there before. The present crop of Nigerian troops were never prepared for this kind of warfare. And whether we like it or not, engaging Boko Haram or ISWAP in the seat of power, that is urban warfare that they brought to your door. They brought urban warfare to our doors. We've got to realize that, look, this threat is real. Saying how are the mighty falling, and you can see that even after he said that, he didn't renew the contract for the military contractors that some of us like to call mercenaries. He didn't renew the contract. And those troops that came from Chad, despite sacrificing many lives, they had to go back. The question is, have we solved the problem? The problem after 7 years of having the president, an army general in charge, because the threats are even bigger. Because that was part of what they used for campaign. The North Central, insecurity the was Northwest, going to be a thing of past. The Northwest, they were not facing this kind of threat at that time. But we now have what is unheard of. Terrorists operating. Look, they were bombing parts of Abuja, but they were never involved in a firefight with the army. That's a different kind of threat that was not there. Targets, they would just come bomb people, run away. But to now face the army in a gunfight, yes. it was never there. So they've got to realize that, look, this is a much different kind of warfare that we are facing. And if we don't get our tactics right, because for me, ambushes will happen. They know that once there's a distress call, you will be heading in that direction. And they're always prepared. Okay. They're always prepared. I have Uche. Uche is calling us from Abuja. Uche, how's Egba tonight? Good evening, Ayo. Good evening, Uche. Good evening, Babajide. Tẹ́ gbọ́ gbọ́ explanation táwọn ènìyàn give. Ẹ wo àwọn analysis yẹn. Ṣé rí pa àti gbàbó àti dọ́kọ̀ délé dání mọ́. It is only God that can save us. Yet, àwọn èèyàn ṣe ń pariwo 2023 ni kìíní kan ló máa jẹ́ Àtíkù ni Buhari ni ǹjẹ́ kọ́ ló kàn sẹ́. Ẹ jẹ́ ká rí n tó yẹ ká rí sìn kó tó go out of hands. Believe you me sincerely, ẹ lọ wo story Afghanistan. Ẹ rí pé the same system tán lórí àwọn ènìyàn dẹ̀ penetrate díẹ̀díẹ̀. Àwọn ń dúpọ̀, àwọn ènìyàn penetrate, àwọn ń dúpọ̀. Ṣẹ́rí tí wọ́n máa jálẹ̀ kan báyìí ó parí. Gbogbo àwọn tó pera wọn lólóṣèlú kọjá jó wọn lójú náà. Nísìnyí ṣáráàlú wá free. Àwọn tó lè sálọ sálọ, àwọn tó wà lè sálọ ńkọ́. N tó dùn mí jù ni pé ṣé rí ẹ̀yin aráàlú tẹ́ ń kọrin 2023 yẹn tí yín ló máa le jù. Ẹ bímọ, àwọn ọmọ wa wà nílẹ̀. Ṣáwọn kò sí ọmọ wọn kan Nàìjíríà yìí. Quote me anywhere. Àwọn tẹ́rí tí wọ́n fúnra ọlọ́mọ tó ń fẹ́ra wọn ṣe tán báyìí wọ́n get out ni. Wọ́n dẹ̀ ní access láti get out anytime. Ẹni táṣù strike tí ó kàn wọ́n torí kò sọ ọmọ wọn bẹ̀ ni. Tọmọ wọn bá ń bẹ̀ tó ti lóṣù mẹ́fà lé, ó ti póṣù mẹ́fà báyìí táṣù ti strike.
ṣáńgílítì kí làwọn ọmọ yẹn fẹ́ kà mọ́. Every year la turn out to half-baked graduates tó bá wá ní wọn wọ employable wọ́n ṣe máa wọ employable ṣé báwọn ṣe ka tí wọ́n nìyẹn. Ó yẹ káwọn atáhùn pariwo 2023 kí gbogbo wa jọ jókòó kájọ rorí pé àwọn tí wọ́n tán fẹ́ ṣe tán yìí kí l'achievement wọn kí náà ṣe fáwọn mẹ̀kúnnù. Bẹ́ẹ̀ ṣe ẹni tán bá ti gbówó wọn yẹn dé kí ẹ mọ̀ fẹ́ wo kí ló ń ṣẹlẹ̀ àwọn náà dẹ̀ ti mọ̀ wá mú. Believe you me, wọ́n mọ̀ wá mú. Nígbà COVID-19 wọ́n ṣe meeting wọ́n fún gbogbo state kọ̀ọ̀kan ní oúnjẹ ẹ lọ fún àwọn èèyàn yín palliative náà pé kí náà ṣe wọ́n lọ kó sínú store kan pamọ́ wọ́n ti rí wàásù fáyò against 2023 indomie tó máa bàjẹ́ 2021 wọ́n kó pamọ́ against 2023 wọ́n fẹ́ fi ṣe election ṣùgbọ́n nígbà tọ́lọ́run máa bá wa ṣe láwọn area kan àwọn èèyàn discover store tí wọ́n kó gbogbo ẹ̀ sí ẹ lọ sílùú òyìnbó ẹ lọ béèrè lọ́wọ́ àwọn aráàlú òyìnbó pé báwo ni wọ́n ṣe palliative tí wọ́n sí nínú COVID-19 èmi lọ́mọ ń bẹ̀ yàtọ̀ fún oúnjẹ wọ́n tún fún wọn lówó ṣe bí Yorùbá lẹ́ni bá ṣajá mọ́lẹ̀ ló gbọ́dọ̀ fún lóúnjẹ ṣe báwọn náà ní ká ṣe lọ́kọ̀ wọ́n gbọ́dọ̀ fún wa bí lockdown dẹ́lẹ́pẹ̀ wọ́n gbọ́dọ̀ fún wa lóúnjẹ wọ́n dẹ̀ fún wa lóúnjẹ yẹn bẹ̀ tí mo náà kó lọ olóṣèlú kó pamọ́ ni olóṣèlú tá a tún kọrin òsánàkì lẹ́nìí ṣé nǹkan ò ṣe wá ṣaṣá ń gbàgbé have we forgotten so easily. Buhari ni kí ló tún kù Àtíkù ni obituary ni bàbá bèbí ló kọ oríṣiríṣi tó nǹkan pera wọn look sweet tí wọ́n ti bó lára tí ayé ti látán ti fẹ́ látán tí wọ́n bá kó pépà bíi 30 sí lára á tún wú padà sweet is sweet dáyà ni dáyà ń jẹ́ ọsàn tó ti lù omi inú ẹ̀ ò lè dá láéláé ọsàn tó ti tẹ́yìn ẹ̀ ti jẹrà tẹ́tí rí bẹ́yìn létí ṣúọ́lì kò ní ìdíkẹ́ béèrè omi tó máa gbé jáde ò lè dá. Kí ni wọ́n ní tó dá tó wà special fún wa 2023? There is nothing they have that is so special and we cannot be repeating the same thing every time. Ká dẹ̀ máa retí changes rárá o kò lè change. Ẹ lọ bí àwọn tí wọ́n lu ayé tí wọ́n lu ọ̀dọ́ ní 60s early 70s wọ early 80s ẹ lọ bí wọ́n pé báwọn náà ṣe lo life ẹ mọ̀ pé shaft inú ráìsì làwọn jẹrà jẹ ráìsì ẹ rí i pé kò sí ìgbádùn kankan mọ́ àwọn ọlọ́mọdé àfìyà ló gbà ní dọ́là wọn 700 naira mọ́ wọn lọ́wọ́ dísù ń wọ almost 1000 per litre gas in almost 1000 naira and yet we say we are enjoying. A pariwo 2023 àwọn náà ń bá wọn pariwo só ti ẹ̀yẹ kárí mẹ̀kúnnù kan tí kì bá ṣe pé a ní làákàyè tí kì bá ṣe pé a ò gbọ́n tí kì bá ṣe pé a corporate ó yẹ kó dé ká tiẹ̀ má wojú wọn rárá kó dé báyìí ká tiẹ̀ má rí tí wọ́n rò ká ní kó gẹ́rà ọ̀tẹ̀ lọ bá wa tó lù ṣe ìyà ń jẹ wá àní wọ́n gbé palliative wa wọ́n gbé pamọ́ ṣé bí gbogbo ara ń lérí gbà pé wọ́n wá gbà wá 2023 wọ́n ti dé padà ṣé bẹ́ẹ̀ tún kọrin re kì wọ́n ni èmi lè tún kọrin re kì wọ́n ti mọ tó jẹ yín náà mo wo skit kan tó ń ṣe láyé bóyá 2021 àbí gbà kan máa yàn ò ṣe anything fún wọn rárá wọ́n yàn ní senator ó dẹ̀ lọ fọ́dún mẹ́rin nígbò wá dọdún kẹrin tó fẹ́ wá gbàbò lọ́wọ́ wọn ó wá dé wọ́n lè dànù ó dẹ̀ rọra lọ ó lọ north ó lọ ra àwọn àlùbọ́sà ńláńlá wá ó ra ráìsì ike bíi mẹ́ta ó ká àlùbọ́sà sí ó wá fún wọn ní owó ó ti lọ ṣẹ́ 1000 tuntun ó wá kó márùn sórí ìkọ̀ bẹ́ẹ̀ wo àwọn èèyàn tó lè dànù sáré rọ̀ṣì ẹ̀ lórí ó wá sọ lẹ́yìn ọ̀rọ̀ gbà tó ń du kinní yẹn ó wá ní you see I know how to treat them I know they are more or less like e-goats only they forgotten all my sin for 4 years. They did not see me and I will still see their mandate. See how I'm treating them. Àwọn yẹn náà do rice. Ṣé bó náà ṣe fún wa yìí?
Are we ready? Yorùbá lẹ́nu ẹni lèèyàn fi ń kọ méje. Ẹ wo tán ṣe Sri Lanka. Ṣèbí wọn lóṣèlú wọn ṣe ń ṣeré nígbà tí wọ́n rí pé ògbọ̀ wọ́n ti make ìlú yọ̀gọ́ fálẹ́bù wọ́n dìde. Awólọ́wọ̀ ti sọ fún wa pé fúnra wa la máa gbèjà ara wa. Òun ló ń ṣẹlẹ̀ yìí o, ṣáàrẹ́dì láti gbèjà ara wa. Ṣé bá tó sì kọrin Hosanna ni wọ́n ba yé àwọn ọmọ wa jẹ́ inú wa dùn kí tiẹ̀ lè ṣírí ẹlẹ́wọ̀n tó ṣaago mọ́wọ́. Àwọn tí wọ́n ní ọmọ ní yunifásitì Nàìjíríà tẹ́ bá rò pé ó máa ṣe tẹ́ bá rò pé àwọn olóṣèlú yìí ṣe yín lóore bàbá ìkà ni wọ́n ṣe fún yẹn lọ́wọ́ àwọn ọmọ tí wọ́n ẹ̀wọ̀n lọ́wọ́ tó ń mú jáde school wọn ní láwọn abroad kiri University of Texas Oregon tó ti ṣe tó ń ṣe kíní lọ́wọ́lọ́wọ́ ẹ̀ tó ń ṣe Commonwealth lọ́wọ́ ẹ̀ àbí ṣé Oregon ni wọ́n ti ṣe àbí no Oregon náà ti parí world athletics game University kan wà ní Oregon ẹ̀ ọmọ Nàìjíríà ló lead ibẹ̀ àwọn ọmọ olóṣèlú dẹ̀ ni University of Texas ẹ lọ síbẹ̀ bẹ́ẹ̀ làwọn athletes yẹn máa ń sọ lọ jù go there ẹ̀rọ ọmọ Nàìjíríà àwọn ọmọ olóṣèlú tó ń da millions dànù síbẹ̀ àwọn ọmọ tí yín ṣe èèwọ̀ ni kí wọ́n lọ University of Texas àbẹ̀wọ̀ ni kọ́ lọ Cambridge Gbajabiamila tó ti di ogun tó fẹ́ dàtọ̀ ó tún ṣe wọ Cambridge ó tún ṣe exam bẹ̀ wọ́n tún waste owó wa àwọn ọmọ tí wá léèwọ̀ ẹ̀ ṣáwọn ọmọ tí wá léèwọ̀ ẹ̀ I am not supporting any party and I will be the last person to have supported them. Me support ẹnikẹ́ni. But what I'm saying is that àwa mẹ̀kúnnù ni mo bá lọ́rọ̀. Ẹ jẹ́ ká yára wa ní brain. Gbogbo àtàǹkan ni Hosanna sí wọn yẹn kí ni ṣírímẹ́ǹtì wa. Ṣé o tẹ̀lé àwọn tó wá látẹ̀kọ̀ ló ń yà mí lẹ́nu jù. Èkó ni wọ́n ti kọ́kọ́ discover about 3 or 4 places stores lóríṣiríṣi tí wọ́n lọ kó ní àwọn ẹni hate wa now are they our friends wọ́n hate wa wọn like wa rárá ohun tó ṣe ń dùn mí nìyẹn tá rí mẹ̀kúnnù tó ń sáré tẹ̀lé olóṣèlú kiri ìkọ̀ọ̀kan láàrin wọn torí mi bá wọn kan pàdé as a matter of fact mo rẹ́nìkan ní Mẹ́kà and I begin to surprise pé ṣé irú yín sì wà ní òṣèlú àwọn kọ̀ọ̀kan wà nù wọn tó jẹ́ pé àyàfi ikú àwọn yẹn wọ́n ná owó òṣèlú tán wọ́n tún náwó ara wọn fúlù àwọn kan nìyẹn àwọn kan wà bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan ìkan láàrin 1 million but 99.9% olóṣèlú ni wọ́n láìkì mẹ̀kúnnù wọ́n á dẹ̀ máa bá yín rẹ́rìn wọ́n á máa pa yín lábẹ́lẹ̀ wọ́n á dẹ̀ máa bá yín rẹ́rìn wọ́n yàtọ̀ sí eku wọ́n á máa jẹ yín wọ́n á máa fátẹ́gùn sí wọ́n á máa jẹ yín wọ́n á máa fátẹ́gùn sí olóṣèlú èlò lẹ́fẹ́ fún mi ẹnìkan kọ sí kọ́mẹ̀ntì fún mi pé àbágbàgede you too fumble if you see real money if they give you 10 billion now to hell with 10 billion I say it lórí program to hell with their 10 billion owó tí màá gbà tí màá ṣe ṣírò ẹ̀ sáré àtàlùkẹ́ ọmọ to hell with such money I don't need such money láti là láyé mi mo fẹ́ owó tọ́lọ́ ọba máa fi báríkà sí fún mi ó lẹ́sẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ wọn tó jẹ́ pé wọ́n á bá àrùn kò gbóògùn náà máa bá kó láyé ìmí àkúkú àìmọ̀dì ọmọ mi pẹ̀lú gbogbo yunifásitì wọn tó lọ nílùú òyìnbó náà ìmí stroke ni ó pa ìmí àní brain tumor ọlọ́run mọ̀ fẹ́ àwọn nǹkan yẹn ránṣẹ́ sí wọn ni láti kàn fi lè taste ìyà tí wọ́n ń bọ̀ wá jẹ lọ́dọ̀ wọn lọ́hùn ohun tó tọ́ sí gbogbo aráàlú ẹnìkan ṣọ́ á kó mọ́ra wọ́n ní bí ó lè sọ pé aṣèrè kó ọrọ̀ jọ tí ò mẹ́ni tó máa ná ayé yìí náà mà ní a máa kólẹ̀ àfúfọ̀gọ́tì àwọn tó ní lánàá dáàbò náà wà àwọn tó ná dáadáa táyé ń ṣàdúrà fún níbo ni wọ́n wà àtàwọn tí wọ́n ná láti fi ní ayé lára where are they sàárè ayé kékeré kan báyìí láyé prepare fún wọn gbogbo ẹ̀ ò lè fẹ́ kò lè fẹ́ nítorí tébù mi ààyè kékeré báyìí ni wọ́n nú wọn mọ́ bẹ́ẹ̀ ni wọ́n wá kó yẹ̀pẹ̀ sàárè sí wọn lẹ́nu Quran sọ pé àlẹ́ akúmùntàkazuru àtàsọ́dún tí mo fọ ọkọ̀ ọdún títí téèyàn ó fi kú kò ní nítẹ̀ lọ́rùn sàárè ni ó dẹ̀tọ̀ lọ́rùn ẹ̀ iyẹ̀pẹ̀ sàárè ni ó tẹ̀tẹ̀ lọ́rùn ẹ̀ àwọn èèyàn ń ké lójú méjèèjì àwọn èèyàn ń díyà lójú méjèèjì ẹ̀yìn kó dọ́là sí Nàìjíríà ń kó náírà Nàìjíríà ń kó pamọ́ kiri ìtòrìmọ́nú sàárè ìtòrìmọ́nú sọ́kèwé ìtòrì gbogbo yín lẹ́ máa jìyà ìwájú Ọlọ́run ẹ gbọ́ ẹ jẹ́ arórí wa o mẹ̀kúnnù
àwa mò ń bá sọ̀rọ̀ ẹ̀jẹ̀ àròrí ẹ̀ bá jẹ́ ànara wa ká má ṣe pé fúnra wa mọ́ lórí àwọn idiot tí ò tó torí wọn kiri yìí wọn ò tó torí wọn kú àwọn dà Nàìjíríà ìmọ̀ nípa aṣọ́rọ̀ kì í bí wọ́n nípa Àbújá bàjẹ́ àwọn mú yín dání ẹni wọ́n bá jí gbénu yín ṣé wọ́n mọ̀ wọ́n ọmọ náà kò kàn wọ́n náà sáwọn ọmọ ní ẹni tó bá rí náà rí that's òṣèlú for you ètò fọ́nì jù ni pé ebi ń pa ẹlòmíì inú ilé ẹ̀ o á dẹ̀ tún báṣọ wà lọ máa jíjó olórí burúkú pẹ̀lú wọn òun náà máa dùdì bóyá máa rí kéré àìsàn kan fún wálé how can't you think ẹ wo ó dàbọ̀ ara ń kan mi bye bye. BGI TV yìí mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para àdànà kó kọjá mórí nǹkan fèrè bàbá rere káwí parí BGI TV we are the pace setters. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.